Ẹ kú dédé àsìkò yìí gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn òde, jẹ́ kí á gbàdúrà. Bàbá ayérayé, aṣeyín lọ́ba ọlọ́run aláàánú wa, alátìlẹ́yìn, olùfẹ́ wa ọ̀wọ́n, àgbéyìnga fún àánú àtòjú rẹ̀ tarí gbà láti túre ọjọ́ ẹtì mìíràn nínú oṣù kẹjọ. Ògo ìyìn àti ọlá ni fún orúkọ yín. A sì gbàdúrà wípé ọ̀rọ̀ tí ẹ̀yin Olúwa yóò rán sí wa lénìí yóò ṣe ayé àti ọkàn wa ní rere o. A ó jẹ́ olùgbọ́ àti olùṣọ́ ọ̀rọ̀ náà, nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Olúwa wa. Àmín. Àmín. Orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè kọ ní ọjọ́ ẹtì ọjọ́ 16 oṣù kẹjọ. Àkòrí tí a ò gbéyẹ̀wò sọ wípé àwọn ohun tó máa ń pa iná àdúrà apá kẹta. Àwọn ohun tó máa ń pa iná àdúrà apá kẹta. A mú àkọ́sórí wa nínú ìwé Jákọ́bù orí ìkíní ẹsẹ̀ ìkẹfà. Jákọ́bù orí ìkíní ẹsẹ̀ ìkẹfà. Ṣùgbọ́n nígbà tí òun bá béèrè ní ìgbàgbọ́ ní àìsiyèméjì rárá, nítorí ẹni tó ṣiyèméjì dàbí ìgbì omi òkun tí a ti ọwọ́ afẹ́fẹ́ bì sí wá bì sẹ́yìn tí ó sì ń ru sókè. Nígbà tí a mú bíbélì kíkà wa nínú ìwé Jákọ́bù bákan náà orí ìkíní ẹsẹ̀ ìkarùn títí dé ẹsẹ̀ ìkẹjọ. Jákọ́bù orí ìkíní ẹsẹ̀ ìkarùn dé ẹsẹ̀ ìkẹjọ. Bí ó bá kù ọgbọ́n fún ẹnìkan, kí ó béèrè lọ́wọ́ Ọlọ́run, ẹni tí ń fún gbogbo ènìyàn ní ọ̀pọ̀lọpọ̀, tí kò yìí sì bá ní wí, a ó sì fi fún un. Ṣùgbọ́n kí ó béèrè ní ìgbàgbọ́ ní àìsiyèméjì rárá, nítorí ẹni tí ó ṣiyèméjì dàbí ìgbì omi òkun tí ń ti ọwọ́ afẹ́fẹ́ bì síwájú bì sẹ́yìn tí ó sì ń ru sókè. Nítorí kí irú ènìyàn má ṣe rò pé òun yóò rí ohunkóhun gbà lọ́wọ́ Ọlọ́run. Ènìyàn oníyèméjì jẹ́ aláìdúró ní ọ̀nà rẹ̀ gbogbo. Kí Olúwa kó bùkún kíkà àti gbígbọ́ rẹ̀. Wàyí ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́ ẹtì. Lónìí, màá parí ìjíròrò mi lórí àwọn ohun tó lè dènà àdúrà, tó lè paná àdúrà. Àwọn kan máa ń fẹ́ ṣe ohun gbogbo bí ó ti tọ́ níbi àdúrà, ṣùgbọ́n wọ́n máa ń yọ ohun kan sẹ́yìn tí í ṣe ìgbàgbọ́. Ẹsẹ̀ àkọ́sórí wa òní sọ pé àwọn onígbàgbọ́ gbọ́dọ̀ béèrè lọ́wọ́ Ọlọ́run pẹ̀lú ìgbàgbọ́ láì ní iyèméjì kankan lọ́kàn wọn. Ẹsẹ̀ tó tẹ̀lé gangan bá àwọn tó bá béèrè lọ́wọ́ Ọlọ́run láì ní ìgbàgbọ́ wí. Kí irú ènìyàn bẹ́ẹ̀ má ṣe rò pé òun yóò rí ohunkóhun gbà lọ́wọ́ Olúwa o. Ìwé Jákọ́bù orí ìkíní ẹsẹ̀ ìkeje. Nígbà tí o bá ń gbàdúrà láìsí ìgbàgbọ́, àdúrà yẹn tí kì í ṣe dé. Ìwé Hébérù orí ìkọkànlá ẹsẹ̀ ìkẹfà ó sọ pé láìsí ìgbàgbọ́ kò ṣeé ṣe láti wo Ọlọ́run o. Àwọn onígbàgbọ́ kò lè retí kí Ọlọ́run dáhùn àdúrà wọn nígbà tí inú rẹ̀ kò dùn sí wọn. Ọlọ́run retí kí o ní ìgbàgbọ́ nínú rẹ nígbà tí o bá bí fún ohun kan tàbí ohun mìíràn. Ìwé Lúùkù orí ìkẹtàdínlógún ẹsẹ̀ ìkẹfà sọ pé kódà kí ìgbàgbọ́ rẹ kéré bí irúgbìn mústádì, Ọlọ́run lè lò ó láti bá ọ fi sí àpáta nídìí. Tí ọmọ rẹ bá bi ọ́ fún oúnjẹ tí ó sì wá wojú rẹ̀ pé mo mọ̀ pé o kò ní fún mi, bóyá o kò tilẹ̀ ní, wàá ní ìmọ̀lára pé ó rí ọ fín. Ohun tó máa ń ṣẹlẹ̀ nìyí nígbà tí a bá bi Ọlọ́run fún ohun kan tí a kò sì ní ìrètí kí ó fún wa ní ohun náà. Tí o bá tọ̀ Ọlọ́run wá pẹ̀lú ìgbàgbọ́, o wá láìsí iyèméjì pé ohun tí o bí yóò di ṣíṣe. Ó mú ìbéèrè rẹ wá pẹ̀lú ìdúpẹ́ o. Ìwé Fílípì orí ìkẹrin ẹsẹ̀ ìkẹfà. Nítorí ó mọ̀ pé ìwọ mọ̀ wípé a ti dáhùn àdúrà rẹ ní kété tí o bá dúpẹ́. Tí o bá gbàdúrà, o ti na ọwọ́ rẹ sí Ọlọ́run, ò ń retí ohun tí o béèrè. Báyìí sì ni ó ṣe yẹ kí a máa gbàdúrà. Irú àdúrà yìí ni Ọlọ́run kò lè kọ̀ sílẹ̀. Ìwé Hébérù orí ìkọkànlá ẹsẹ̀ ìkíní ó sọ pé ìgbàgbọ́ ni ìdánilójú ohun tí a kò rí. Lọ́rọ̀ mìíràn, nígbà tí o bá ní ìgbàgbọ́, bó tilẹ̀ jẹ́ pé o kò tí ì rí ohun tí ò ń béèrè fún, yóò dá ọ lójú débi pé
o lè fi ṣe ẹ̀rí ní ilé ẹjọ́ níwájú adájọ́ tí wàá sì sọ fún wọn pé ẹ wo ohun tí mo ní. Fún ọ̀pọ̀lọpọ̀ ìgbà mo lo agbára mi láti mú ìgbàgbọ́ mi pọ̀ sí, ṣùgbọ́n ó nira o. Lẹ́yìn náà mo ka Máàkù orí 9 ẹsẹ̀ 24 níbi tí ọkùnrin kan ti ké sí Jésù. Ó sọ pé òun gbàgbọ́ ṣùgbọ́n kí Jésù kí ó ran àìgbàgbọ́ òun lọ́wọ́. Láàárín ìṣẹ́jú ohun tí Jésù bí láti gbàgbọ́ fún ó di ṣíṣe o. Èmi náà bẹ̀rẹ̀ sí ní gbàdúrà kí Olúwa kí ó ran ìgbàgbọ́ mi lọ́wọ́. Mo sì rí i pé ìgbàgbọ́ mi ti dàgbà sí o. Ó ti dàgbà gidigidi láti ìgbà náà. Tí ìwọ náà bá gba àdúrà kan náà, Jésù yóò mú ìgbàgbọ́ rẹ pọ̀ sí, wàá sì lè borí àìgbàgbọ́. Kókó àdúrà: Olúwa, mo gbàgbọ́ nínú rẹ o, jọ̀wọ́ ran àìgbàgbọ́ mi lọ́wọ́. Ẹja sọ pé bàbá mi, mo gbàgbọ́ nínú yín. Ẹ jọ̀wọ́ ẹ ran àìgbàgbọ́ mi lọ́wọ́. Ẹ ran àìgbàgbọ́ mi lọ́wọ́ ní gbogbo ọ̀nà. Olúwa ràn mí lọ́wọ́ o. Olúwa yóò ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Olúwabùkọ́lá Ayako ní orúkọ mi o. Ẹ máa bá mi share, ẹ máa comment kí àwọn èèyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Kí Olúwa kó bùkún fún wa. Ó dàpọ̀.